According to the time in the Baba Nubaba, you. But when followers see me, Latin Nigeria, the diaspora. Guy day, La Longue, Ninsor. Sagbo. Egbo. Frotimubano, lay or a pataki or any case of Kakeo. Or a kit or a pataki new. Eba, demoy dini. Imuruko Babareo. Oh, lay, Pilabala, Gabriel. Toruko Babare. Kese Gabriel yi mu labe gota lo labe bridge lo pe wa si source o si wa toju re ngba na o si wo mo o si pada abe bridge re ire isu be jeje e wa ba nbe mu idina gbala agbala agbala se to lo wa gbala Gabriel ko mo ruko Gabriel ku onu oruko ti baba ati ya so o ko mo so Gabriel lenu mo o I to ba Gabriel joruko o mo to eye gidi ni je Gabriel o lo si eye je Gabriel o abateni je je Gabriel opuro e je Gabriel amu ni ori nsu ni se je Gabriel emi kan de la lo pe eyin gbogbo de de eyin gbogbo temi lati ne je titi di de so re da pe ba mi si eto ye jo lo logun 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 lopo logbo aye yin o ni baje e ni so re se eni ti o ro yin lo so gba ewon Olorun ni gbe si ko ni gbe pade yin Olorun lo yo agbara Gabriel yo amu so o Olorun lo yo omokunrin yi o lohun ran le ko lohun ran le won ogba won o Olorun lo yo okun bayi ko lorun re mo joruko agbara Gabriel mo joruko to ya baba re ati ya re so e ati ri e ati je abi amo ba ni to ka to ka fani to ya ni eh sha ba ni to ka fani to ya joruko ya ati baba re ijawo ni to sin pariwo baba fa ti so fun o lo sile baba re ati ya yawo re ibe na ti toro mo won fun olomo won bo pe omo won won yo tele o ti o ba si gba le wo okun jara abokun malu to ki le so mo lorun ko mo fi wo ti to fi wo de ile yara kan to lo gba won olori ibu owo didi to n pele flat 4 bedroom flat o wa ku o wa pada si DAB re wa re pe yara kan o wa ni o baba jori atan si o o ye komo tele le ko ye ko Jesus ri ari sori ato ta ni obi mo abi ya mo oni obi mo ni o gbadan ko mo re mo su sori ato lai se were were ni mo su sori ato were to ri re o pe ni su sori ato o ri re kuku pe tele tele mo eru ni won ti fe so odo mo o ti lo gba aja re si pada si DAB re o wa n pariwo pe iyawo re o ko tele o ikoko ta ni o ri asin win ti o tele ti o fe nígbà tí ọmọ òun débi tó rí pé wà ní ọdà tó rí pé àwọn èèyàn léde ọlọ́run lè gbàdúrà yìí ọlọ́run lè bàyìí dásọ̀rọ̀ kọ́rọ̀kọ́rọ̀ ni ó yanjú ń bẹ ọlọ́run gbé bẹ ọlọ́run lọ ọ̀tà kọ́mọ lọ́bọ sòsòrí àtàn yé wà tẹ̀lé lọ yé mọ̀ lọ sòsòrí àtàn nítorí kínú ẹ ọmọ bá ní tọkọ fún nítorí yanni bí ọ bá ṣe mọ ó ṣe kò ṣe kò kan la Gabriel mẹ lọ ní ibi ọtí fẹ ti mo gba su lo re gba owo lo re o si gba oka lowo re isu atoka lo be to ba dada won ya re won pe won obe to ba jeja ara kan lo su yo te wa te lohun bo ba de wu to je pe o lere gbe lohun na ti ja ti yo kon je ti oro kan fe yo te mi o e lo jo mo su ori atan kiri omo lele to ba te to ma gbe so be ti yo jabo omo lele ni e fi oruko agbara Gabriel le mo be ni o to ba fi ri akọju ni di ewura bi ti tọ́ba já ọlọ́rọ̀ àgbàlá Gabriel tọ́ba tún dárúkọ àgbàlá Gabriel sorúkọ bàbá àti ìyá rẹ̀ tọ́ sọ oòrùn bí kílódé ẹ o ti kú òǹbẹ o ti lọ́lẹ̀ ilé dórúkọ bàbá rẹ̀ àti ìyá rẹ̀ pàkà àgbàlá Gabriel fílẹ̀ lọ́rùn fábọ̀sán lẹ̀ lọ́rùn jẹ́ orílẹ̀ gbé jẹ́ oráyé gbé àwọn tí ó sore fún ó pọ̀ bí omi òkun kì í ṣe wọ́n lọ́ọ́ sì ta oore ṣíṣe tí ń ṣe fáwọn èèyàn kì í ṣe wọ́n lọ́ọ́ bàjẹ́ ọkẹrẹ òbí lo ọlọrun lọrun yóò sì jẹ ẹsẹ rẹ dojú àmì lágbára náà yóò sì dàgbàdàgbà yóò fọwọ pawú yóò fèrè gbogbo gbogbo ẹtẹ jẹ nídìí tẹmọ pátápátá ẹsẹ sì gbẹ ìyá yẹn ni jáwọ lọrọ àgbàlá Gabriel jáwọ lọrọ àgbàlá Gabriel o kò rántí ẹ o bó bá jẹ ìyàwó rẹ bó bá wù kọmọ rẹ jáwèé ní kóòtù kó níwèé lòun ọtẹ ni olórí ibi ọmọ rádaràda.